títí bẹ̀rẹ̀ náà nìyẹn jọ ẹ bá láìkẹ́ bá share bẹ́ẹ̀ tí ń wọlé yẹn kí wàá kọkùnrin akóbìnrin akọmọdé akágbàlagbà ètò ti bẹ̀rẹ̀ ó yá bẹ́ẹ̀ tí ń wọlé yẹn jọ ẹ bá wa share ẹ bá wa subscribe sí orí ìkànnì yìí bẹ́ẹ̀ tí ń wọlé mo kí gbogbo wa o tá a bá ń sọ wípé Sunday Igboho òòṣà ẹni Ọlọ́run dá Sunday Igboho tá a bá ń sọ wípé òòṣà ni kò tí ì yé ọ̀pọ̀lọpọ̀ tó rà ń kí à ń sá ọ̀pọ̀lọpọ̀ kò yé wọn ni. If you say Sunday Igboho is a movement, àpárọ̀ kò ń ṣe pábùkún wọn ò dẹ̀ ṣàyọkú òǹbẹ̀ torí wípé tá a bá sọ pé èèyàn pé ó jẹ́ òòṣà ó jẹ́ ẹni Ọlọ́run dá ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ náà ni. Ìyẹn ni mo fi wọlé sórí ètò lónìí pé tó mo kí gbogbo wa káàbọ̀ sórí ètò torí pé ètò tó ti bẹ̀rẹ̀ náà nìyẹn bẹ́ẹ̀ tí ń wọlé yẹn ẹ bá like ẹ bá wa share rẹ̀ ẹ bá wa subscribe sí orí ìkànnì yìí ẹ jẹ́ kó máa lọ fà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé ètò ti bẹ̀rẹ̀ náà nìyẹn o ètò ti bẹ̀rẹ̀ náà nìyẹn ní gbogbo ibikíbi tí ẹ ti wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ tó Ṣeun gbogbo alamọ̀ ó popular bí àṣà Yorùbá ní ó popular bí ìsáná ẹlẹ́ta gbogbo alamọ̀ dáadáa pọkùnrin popular gan débi pé wọ́n mọ̀ kò síbi tí wọ́n ti mọ̀ tá a bá sọ pé sọ̀rọ̀sọ̀rọ̀ tí ọ̀rọ̀ dátọ́ lẹ́nu ẹ̀ tí nǹkan dátọ́ lẹ́nu ẹ̀ ni òun ni arákùnrin yìí òun ni Ṣeun yìí ṣùgbọ́n wọ́n sọ àwọn nǹkan kan tó jẹ́ wípé ìyẹn mo ní ń gbé wá fẹ̀yìn èèyàn wa pé tó tá a bá sọ pé Sunday Igboho pé movement ni tá a bá sọ pé Sunday Igboho òòṣà tá a bá sọ pé Sunday Igboho ẹni ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ká sọ ká sọ kàn wọ́n lójú bẹ́ẹ̀ náà ni nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ òun ni arákùnrin náà wá ṣe o òun náà ló ṣe o ó sọ̀rọ̀ kan bí tó yẹ kí ọ̀rọ̀ lọ ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ti ń gbé pò yìí gbòòrò ẹnu báyìí wọ́n ti sáàkì ẹ̀ ní wọ́n rìfẹ́ǹtì ẹ̀ àtàsáàkì rìfẹ́ǹtì àwọn kan ló lọ líìfù àwọn kan ní kinní kan whatever tó sàfẹ́ fàyọ mẹ́sẹ̀gì tó fẹ́ pass across yẹn ó pass across yẹn o ọ̀rọ̀ yẹn ló wá ń jà rìnrìn báyìí tó ń fọ́ àwọn èèyàn wa lórí ọ̀rọ̀ yẹn ló fọ́ wọn lórí o tó yẹ pé ó ń lọ gbàgbòs ní ìsìn tó ti ń lọ káàkiri ìgboro ọ̀rọ̀ yẹn ló wá fọ́ wọn lórí báyìí torí pé ọ̀rọ̀ tí ṣe ń sọ ọ̀rọ̀ yẹn ń bí wọn nínú gbàsó lórí kan ó ló ń fọ́ wọn lórí ó ń bí wọn nínú ó ń fọ́ wọn lórí ó bí wọn nínú. ṣé bí ìgbà tó lórí yẹn kọ́ ni pé as e dey pain them e dey sweet us ní ìsìn báyìí ètò Ṣeun náà wá sọ ọ́ sìn is now pain them. ẹ já máa dúpẹ́ pé àwọn ọ̀dọ́ ń sọ̀rọ̀ sókè ká dúpẹ́ pé àwọn èèyàn náà tiẹ̀ ń sọ̀rọ̀ sókè sọ̀rọ̀sọ̀rọ̀ lélẹ́yìí náà o sọ̀rọ̀sọ̀rọ̀ lélẹ́yìí o tó fi lè sọ̀rọ̀ yìí tó sọ̀rọ̀ kan ìjọba lójú pé tó wà ní nǹkan tẹ̀ ń ṣe yóò da ṣẹ́ ẹ̀mí Sunday Igboho wọnú ẹ̀ ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ó sọ̀rọ̀ yẹn gbogbo nǹkan tí Sunday Igboho sọ pátá lórí ọ̀rọ̀ pé ẹsẹ̀ lórí ọ̀rọ̀ ẹ má fìyà jẹ ìran mi ẹ má ṣe kíní kan fún ìran mi náà ní Ṣeun náà wàá rìpíìtì pé Sunday Igboho jàre ọmọ ọkọ ni ó jàre ó bàbá dámì jàre wípé nǹkan tó sọ yẹn ó bẹ́ẹ̀ náà ló ṣe rí ẹgbọ́n nǹkan tí Ṣeun náà sọ pé àníṣẹ́ ẹ lè mọ̀ fìyà jẹ àwọn ìran mi kẹ́ ẹ mọ̀ expect pé ká dákẹ́ kẹ́ ẹ dẹ̀ mọ̀ expect pé ká panudé ká má sọ̀rọ̀ mọ́ nígbà tá a bá ń sọ wípé movement lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí Sunday Igboho is a movement is a spirit yẹn sì ń lọ káàkiri gbogbo ìgboro nílẹ̀ Yorùbá báyìí is a movement ẹja kọ́kọ́ gbọ́ nǹkan tí Ṣeun sọ náà torí mi fẹ́ ká gbára wa lákòókò ẹja kó gbọ́ nǹkan tí Ṣeun sọ ká tó wá mọ ìyànnà náà ètò ẹ káàbọ̀ o ẹ máa bá wa like ẹ bá wa share ẹ bá wa subscribe sí orí ìkànnì yìí bẹ́ẹ̀ tí ń wọlé ẹ mọ́ kí gbogbo wa káàbọ̀ sórí ètò lónìí ètò ti bẹ̀rẹ̀ náà nìyẹn ní pẹrẹwu ètò ti bẹ̀rẹ̀ náà nìyẹn ẹja kọ́kọ́ gbọ́ náà kí ni Ṣeun sọ o kí ni Ṣeun sọ tó wá fi di pé wọ́n gbógun tì í òun náà látún ní kẹ́ ẹ wá gbọ́. This is my final word tonight. Mr. President, Senator Bola Tinubu, it is to you tonight that I bring the burden and plight of our people too. I trust this message finds you in good health and high spirits as you continue to navigate the intricate responsibilities that come with the esteemed position you hold. It is with a heavy heart and deep concern that I pass this message on the current state of our beloved nation, Nigeria. In a time when the heartbeat of our nation is raising with fear and the very fabric of our society is tearing at the seams, we stand at the crossroads. President Tinubu, the nation calls for your undivided attention as we embark on a private visit to France. Our beloved Nigeria is grappling with unprecedented challenges that demand urgent and decisive action. Kidnapping and abductions are the order of the day. From Lagos to Kaduna, Taraba,
and violent and criminal activities have pervaded our land. Even in the heart of our nation's capital, the audacity of kidnappers has become a sinister reality, striking fear into the hearts of our people. Our citizens are living in constant fear, unsure of their safety and the safety of their loved ones. This is not the Nigeria we dreamed of, not the renewed hope that was promised. We applaud the gallantry of our security operatives, but indeed more work still needs to be done to keep the people safe. Efforts are being made, but it appears they are not far enough. What has become the strategies of state policing and community policing has been talked about several years, and the huge white papers and advisory notes on how to tackle insecurity in Nigeria, where are they? President Tinubu, as a pro-democracy agitator, isn't it the right time to restructure Nigeria for it to work properly? Is the Nigeria you and your friends fought for, is it the Nigeria that you're talking about? The removal of subsidies has unleashed a tidal wave of economic downturn, leaving families struggling to make ends meet. Prices of commodities have gone through the roof. The biting effects are felt across the nation, and the loss of confidence in the government is palpable. This is not a time for complacency. It is a time for bold, unwavering leadership, Mr. President. I think it is about time to get the nation's head in one room and find a lasting cure to our ailing economy. As you stand on foreign soil, Mr. President, remember the weight of your responsibility to the Nigerian people. Our citizens, including those who voted for you, are losing faith in the government. The implications of the loss of confidence are far-reaching. And as a leader, you cannot afford to look away. Investors are fleeing the nation like never before. Economic potential of Nigeria is being squandered, and the consequences will be felt for generations. We urge you, Mr. President, to take immediate measures to create an environment that attracts and retains investment. The clock is ticking, and our economic future is at stake. Mr. President, the time to act is now. Benny, insecurity, alleviate the economic burden on citizens, and restore the confidence in the government. This is not only a call to fulfill campaign promises, but a plea for the preservation of our great nation. Mr. President, our regional leadership is hanging in the balance. Some members of ECOWAS are signaling exit. And Nigeria's influence is on the front. It is time to reassert your leadership, strengthen diplomatic ties, and secure our place in the Committee of Nations. Shy away from being inspiring and holding leaders accountable. Nothing but the truth. All we want is the truth. Of your calling, and the mandate upon which your office stands. The Nigerian people deserve more. They deserve a leader who acts with urgency, integrity, and unwavering commitment to the well-being of our great nation. The challenges may be daunting, but if you are resolute and carry the people along, we can all together overcome. The giant of Africa must now rise and take his rightful place in the Committee of Nations and harness his potential for the Nigerian people to smile again. God bless this Federal Republic of Nigeria. And this is my final word tonight. Good night, everyone. Good. It is clear. Ṣé gbogbo wa ṣe àbí òye wa báyìí? Nígbà tá à ń sọ pé Sunday Igboho is a movement. Ìta bá ti pè ní movement kò sí ẹnì kankan tó lè dá dúró. Sunday Igboho is a movement. Mo sọ̀rọ̀ kan lórí ètò ní ọ̀sẹ̀ tó kọjá, mo ní wípé tí bàbá olóyè Sunday ọmọ Adéyẹmọ bá sọ pé àwọn ò ṣe mọ́ gan, àwọn gan mo ti pa òwe yẹn, mo ní ọ̀ka bí ọmọ ọ̀lẹ̀ ó bí oró, bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Bí bàbá gan bá tẹ̀ bó tẹ̀ jẹ́ bí tí bàbá ò tiẹ̀ lè sọ pé àwọn ò ṣe mọ́. Mo sọ lórí ètò tá a ṣe lọ́jọ́ tó kọjá lọ́sẹ̀ tó kọjá, mo ní ọ̀ka ti bí ọmọ ọ̀lẹ̀ báyìí, ó ti bí oró o. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ movement yìí ṣe jẹ́ Yorùbá nation. Sunday Igboho is a movement, it's a spirit, it's a symbol, it's an emblem. It's a religion, if I should use that word. It's a religion now. You believe him, you enjoy it. You don't believe him, you face the consequence. Olóṣèlè yìí o. Tó bá fi mú jọ́nálìsì lórí national television tó bá jáde tán bí ṣe ń ṣe jáde tán yìí,
èèyàn kan ṣoṣo la mọ̀ nílẹ̀ Yorùbá tó jáde tán báyìí òun náà ni Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi dárúkọ yín Sunday Ìgbòho Òòṣà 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 mo ṣe gbòòṣà fún bàbá ní ìgbà mẹ́ta gbòòṣà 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 bàbá Bánjí Akíntóyè gbòòṣà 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 Yorùbá Nation gbòòṣà gbòòṣà gbòòṣà. mo sọ ẹni Ọlọ́run bá dá òun là ń pè lọ́lọ́run dá. Àwọn tí orí sà tó sà wọ́n káàkiri tó wá gbé wọn lẹ̀ fún àwọn ìdí kan fún àwọn ètò kan àwọn là ń pè lórìṣà. ara arú wọn ni Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. kò ń ṣe pé à ń ṣàfikún kò ń ṣe pé à ń sọ pé à ń ṣe àpọ́nlé èèyàn ṣùgbọ́n bọ́lọ́run bá ti dá èèyàn tó dá èèyàn sáàyè ọ̀tọ̀ ẹja gbàfọ́gà ẹni mọ́ wulẹ̀ jàǹpàtà mọ́ torí pé Ọlọ́run dìdí dá Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà ni. èèyàn kan tó lè sọ̀rọ̀ ọ̀rọ̀ tí Seun tó ti sọ̀rọ̀ ọ̀rọ̀ tí Seun sọ yìí òun náà ni Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. ẹ bá kó gbogbo àrùn mi mọ́ tá a bá dé àṣemọ́ náà nìyẹn bàbá ti sọ fọ́nrán yẹn wà ń bí kí ìkàmọ́ ọmọ tó ń pè lè ráàyè ṣètò dáadáa ni òtún níjẹ́ ń gbé wá mo dẹ̀ lè gbé wá tó tọ́rọ̀ bá kàn á tún gbé wá. ẹ bá kó gbogbo àrùn mi mọ́ òun ni Sunday ọmọ Adéyẹmọ sọ òun tó di wàhálà sí. ẹ má kógun jàrán mi mọ́ òní Sunday ọmọ Adéyẹmọ sọ tó fẹ́ tó lọ kógun jalè ẹ̀. ó ti wá ń yí kálukú náà báyìí o gbogbo wọn Nàìjíríà. ẹ̀rọ tí ètò tá a ṣe lálẹ́ àná tá à ń sọ̀rọ̀ nípa Dangote tí Dangote bú sẹ́kún gbagada wọ́n ní iléeṣẹ́ Dangote wọ́n ní ògbà láńsẹ̀sì. nọ́mbà 1 nìyẹn o. nọ́mbà 2 wọ́n làwọn ò ní fún lépo. nọ́mbà 3 wọ́n ní ilẹ̀ tó ń lò gan pé kò sanwó ilẹ̀ Dangote ní láti lọ kó rìsíptì jáde pé òun ra ilẹ̀ yẹn ní $100 million. wọ́n tún ní iléeṣẹ́ ìfọpo rẹ̀ pé 46 or 40% péré ni wọ́n ní ó ní capacity dẹ̀ wọ́n ní nǹkan tó tún wá ń produce ni wọ́n ṣàṣọ àwọn terms yẹn PPP kìíní kan PPP kìíní ẹ̀mọ̀ pé Nàìjíríà tó bá ti fẹ́ ṣàbòsí ìgbà yẹn lẹ́mọ̀ gbọ́ BB grammar ẹgbọ́n nǹkan tí Fẹlá sọ láyé ọjọ́ sí tó bá ti fẹ́ ṣàbòsí ìgbà yẹn lẹ́mọ̀ gbọ́ àwọn òyìnbó kàǹkà àwọn òyìnbó kẹ̀ǹkẹ̀ àwọn òyìnbó hẹ̀rìmọ̀ téèyàn la fẹ́ jẹ ni. mò ń sọ bí bàbá bá lọ sí ẹ̀dẹ̀ náà máa padà sí olódélẹ̀ yìí o ẹ̀rí máa jẹ́ mi ìṣòro wà ńlẹ̀ báyìí o Seun jáde tán tó fi lè mú yẹn jáde tán látòrí national television ẹjọ́ tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ tí ṣe ń sọ yẹn dáadáa torí ọ̀pọ̀lọpọ̀ máa ń pè mí wọ́n ní àìsàn àgbọ̀ nǹkan ẹjọ́ bá ń fi sí comment section pé ẹ gbọ́ dáadáa tẹ́ ẹ bá gbọ́ kí n tún play dáadáa mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ni mi ò ẹmọ̀ pé mi ò láìka máa mú fèèkì wá ẹ ṣé o Koiki Media ẹ ṣé gbogbo nǹkan tẹ́ ẹ bá gbọ́ dáadáa bá ń fi sí comment section pé ọ̀rọ̀ tí ṣe ń sọ yẹn a gbọ́ dáadáa kí tún tẹ́ ẹ bá sì gbọ́ dáadáa màá mú wá dáadáa màá play rẹ̀ dáadáa tẹ́ ẹ tún gbọ́ dáadáa ni ẹ gbọ́ nǹkan tó sọ ìyà ń jẹ àwọn èèyàn ebi ń pa àwọn èèyàn people are suffering people are dying in silence and you just fold your arms you continue to look as if all is well all is well all is not well loud and clear ẹ ṣé Koiki Media loud and clear ẹgbọ́n nǹkan tí ṣe ń sọ ẹnìkan péré ló lè sọ ọ̀rọ̀ yẹn tó dẹ̀ ti sọ rí iná wọn sì ṣe ń wá sán náà ṣe ń wá ọmọ Adéyẹmọ káàkiri pé ó sì lè sọ ọ̀rọ̀ bẹ́yẹn protest ló ń bọ̀ yìí kò síbi tán fẹ́ sá sí ilé táwa kàn sọ ni wípé ká má lọ forúkọ Yorùbá Nation tiwa ká má lọ máa fi ṣe protest ẹni bá wọṣọ Yorùbá Nation àwa náà máa cover àwọn event yẹn ní àwọn agbègbè tiwa náà bí anybody gbọ́dọ̀ wọṣọ Yorùbá Nation torí pé ìṣẹ̀lẹ̀ tí ó pín Nàìjíríà ló fẹ́ ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ mo ti sọ mo ní àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ òmìnir máa mì ẹ̀mọ̀ pé mo sọ ìwé mímọ́ gá sọ ó ní àyànfẹ́ o tẹ́ bá ti rí àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ ẹ ti mọ̀ pé ilé tó ń lọ náà nìyẹn ẹ mọ̀ pé òmìnir àmì ìṣẹ̀lẹ̀ àṣẹ ìwé mímọ́ ló sọ bẹ́ẹ̀ tí ìwé mímọ́ bá dẹ̀ ti fẹ́ ṣẹ ẹ mọ̀ rí oríṣiríṣi àwọn nǹkan ó ti rí tó pé nǹkan bá ti dé oríṣiríṣi àwọn àmì ló máa farahàn ẹ bá dẹ̀ ti ń farahàn báyìí ẹ ti mọ̀ pé ilé tó ń lọ náà nìyẹn àyànfẹ́ táwọn wọ́n Nàìjíríà ò bá dàrú báwo ni Yorùbá Nation ṣe fẹ́ dúró torí pé unity yẹn ni ò jẹ́ káwa tí ì rí ọ̀nà lọ ìgbà tó bá di kó bá ká àwọn ẹgbẹ́ ṣe ká ní Kẹ́ńyà tó mú àwọn sẹ́ńtítọ̀ tán lọ ń jẹun nínú igbó ọ̀gá ọlọ́pàá resign àwọn ọlọ́pàá kan náà bọ́ sọ wọn láwọn ò ṣe mọ́ fọ́nrán kan wà tí mo gbé wá
níbi ọjọ́ mélòó kan sẹ́yìn tí sójà kan tó sọ̀rọ̀ tó ní wípé àwọn gan táwọn jẹ́ sójà wípé àwọn gan inú àwọn ò dùn, ìyà ń jẹ àwọn, òótọ́ dẹ̀ ni. èmi náà láwọn tó jẹ́ ọlọ́pàá lọ́rẹ̀ẹ́ tó jẹ́ wípé ọ̀kan nínú wọn tó jẹ́ mobile police, èmi ni mo ra bàtà fún, bàtà mobile police, èmi ni mo ra bàtà fún. kẹ́ ẹ tún mọ̀ gbọ́ dáadáa, mo ní ṣòro owó ni ó níbi tó pòsò òun sí pé kò sówó ń bẹ̀. ìwà lọ́lọ́pàá ń tọrọ owó, ẹjọ́ bá ń ṣíà program yẹn, jẹ́ kó dọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn náà ká lè gbọ́ nǹkan tí mo sọ. èrí máa jẹ́ mi ìṣó wà lórí ètò, ẹ̀mọ̀ pàwò kí n parọ́ lórí ètò. èmi mo ra bàtà fún mobile police tí bàtà rẹ̀ gbó, tí wò ra bàtà fún. ṣé bá ṣe ń ṣe lábúrọ̀dù nìyẹn, ẹ̀yin tẹ́ wà lábúrọ̀dù? ṣáráàlú ìjọ ọlọ́pàá ló ń raṣọ ọlọ́pàá fún rẹ̀. tó bá tiẹ̀ máa rà fún rẹ̀ láti ní special allocation kan or resources or money kan tí wọ́n ti allocate fún, tó máa lọ pé òun ló máa lọ ṣe fún rẹ̀. ṣùgbọ́n báwo ni aráàlú ó ṣe máa raṣọ fọlọ́pàá? ọlọ́pàá ó máa gbá aṣọ ọlọ́pàá ó máa gbé lọ ilé télọ̀, wọ́n lọ máa rán ilé télọ̀, wọ́n máa ra aṣọ tún, wọ́n lọ máa rà. ẹ wá ní fẹ́ẹ̀kì wà ń gbòòrò. báwo ni fẹ́ẹ̀kì ò ṣe ní sí ní gbòòrò? ẹ dá mi lóhùn, ọ̀rọ̀ ni ṣé ń sọ kalẹ̀ yìí. ẹ wá gbógun ti Ṣeun, kán sáàkì ẹ, kán lé lọ, kán rìfẹ́ǹtì ẹ, kán gbé lọ sabbatical leave, kán lọ sí kinní kan. Ṣeun ọmọ ọkọ ni ẹ, bẹ́ẹ̀ lé ẹ máa bọ̀ online, àwọn yóò gbà tiẹ̀. òótọ́ ọ̀rọ̀ ni, tó bá lé ẹ, go online, express your thoughts. The man died. ẹgbọ́n nǹkan tí messages only, and the man died in the face of tyranny who keeps silence. I think the book is written by that verse is written by Wole Soyinka. A lot of people, mo ti sọ lórí ètò yìí rí, ẹ mọ̀ pé lórí ètò a máa ń ṣíra wa létí ni. ọ̀pọ̀lọpọ̀ tí ò mọ àwọn ipa tí Wole Soyinka ti kó. Wole Soyinka is not an ordinary man. kálukú ló ní lápsìsì ti tẹ o, ṣùgbọ́n táwọn sọ pé èèyàn gbé ìgbésẹ̀ akin lórí ọ̀rọ̀ Yorùbá nation, òun náà bàbá yẹn bàbá ni. Awólọ́wọ̀ ó jẹ́ kan, ṣùgbọ́n àwọn Afẹ́nifẹ́re, àwọn Afẹ́nifẹ́ kínní yìí tá a lè dárúkọ wọn lórí ètò yìí, àwọn Afẹ́nifẹ́ tí mo mí, àwọn náà wọ́n gbógun ti Awólọ́wọ̀, tí wọ́n fi fún Awólọ́wọ̀ ní house arrest. ẹ lọ ka ìwé tí mo fẹ́ dárúkọ My March Through Prison by Ọbáfẹ́mi Awólọ́wọ̀. ẹ gbọ́ nǹkan tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sọ lórí ọ̀rọ̀ Nàìjíríà. ó sì sọ pé Àbújá yẹn sẹ́ wọ́n sì máa padà fi jagun kẹ́yìn ni. ẹ lọ ka ìwé tí mo sọ yìí, My March Through Prison by Ọbáfẹ́mi Awólọ́wọ̀. àwọn ọmọ Ìgbò àwọn náà ti ṣe tán, tí wọ́n ti múra tán. wọ́n ní Yorùbá ló ń dí àwọn lọ́wọ́. mo ti sọ lórí ètò láìmọye ìgbà pé mo wà lórí pílátífọ́ọ̀mù wọn. wọ́n ní Yorùbá gangan ní ìṣòro táwọn ní, àwọn gangan ní àdánwò táwọn ní. ó ní mo ṣe ń sọ lórí ètò tá a ṣe lánàá pé ẹ má bára yín jà, àsìkò ìjà kọ́ leléyìí. ẹ má jẹ́ kó lóṣèlú wà àárín àwa sọ̀rọ̀sọ̀rọ̀. tá a bá ti wà àárín wa, tá a bá ti bára wa jà ń sìn, inú àwọn kan náà máa dùn ni. wọ́n ní àṣàsí àti èdè àwọn ló mú wa. wọ́n ní pé Ọlọ́run ti dàrin àwọn èèyàn, Ọlọ́run ti dàrin wọn rú, orí àwọn ló mú wa, orí wọn wo ló mú wa? àbáwá la kíyèsára, àwa la kíyèsára náà, kì í ṣe pé orí wọn mú wa náà. kò sásàsí kankan. ìwé mímọ́ gan sọ, ó ní kò sí àṣàsí kan, kò sí èdè kan, kò sí àfọ̀ṣẹ kan fún Ísírẹ́lì ní àkókò tá a wà yìí. ọmọ Yorùbá dẹ̀ ní Ísírẹ́lì wa, ọmọ Yorùbá ní Ísírẹ́lì lákòókò tá a wà yìí. àwa ni ògo adúláwọ̀, àbí nǹkan tá a máa ń sọ kọ́ nìyẹn. ó ní ò sí àyájọ́ kan, kò sí ògèdè kan, kò sí ọfọ̀ kan fún Ísírẹ́lì ní àkókò tí a wà yìí. English version ní no enchantment, no divination against Israel. tí ò bá rí bẹ́ẹ̀ ni àní láwọn ìránṣẹ́ Ọlọ́run tó pọ̀ nílẹ̀ Yorùbá, àní láwọn ọ̀jọ̀gbọ́n. ìjọba ti wá solution rẹ̀, tí ò bá ti díẹ̀ bá ti rí solution nílẹ̀ Yorùbá, ẹ gbàgbé ẹ̀ lè rí solution mọ́. ẹ jẹ́ wá sọ àṣírí kan fún wa lónìí tọ́pọ̀lọpọ̀ ò mọ̀. ẹ mọ̀ kí wọ́n láì kí máa sọ ìtàn dáadáa lórí ètò. ní ìgbà tí wọ́n ja ogun, tó bá Hitler ja ogun, tí ogun yẹn le débi wípé àwọn òyìnbó wọ́n wá bá Àpọ́sù Ayọ̀délé Babalọ́lá wípé bí ọkùnrin yìí ṣe ń bá a lọ yìí, ó máa ba ayé jẹ́. that is ogun àgbáyé ẹlẹ́ẹ̀kejì 1935 kọ́ nìyẹn to 1940 kí ló ṣẹlẹ̀ yẹn. Babalọ́lá sọ fún wọn wípé kán máa lọ, wípé
tó bá máa fi pé ọjọ́ méje ogun yẹn máa dákẹ́ dúró. Ẹ lọ gbọ́ ọ̀rọ̀ tí mo sọ yẹn yìí tẹ́ ẹ̀ bá gbọ́ ìtàn yìí rí tẹ́ ẹ̀ dẹ̀ gbọ́ àrọ́bá ni mò ń sọ lónìí. Ẹ lọ tún ìtàn yẹn gbẹ́ ní ẹnìkan sọ lórí ètò ICN TV nìyẹn kóòtù mi. Wọ́n wá bá Babalọ́lá ní kán fún òun ní ọjọ́ méje wípé ogun yẹn máa dákẹ́. Kó tó pé ọjọ́ méje ó dà pé ìgbà tó pé ọjọ́ karùn-ún ní Hitler ní gbogbo ẹ̀ búrẹ́kẹ́. Ṣùgbọ́n lónìí torí pé a ní àkọ́tọ́ ó wá dàbí ẹni pé a ní ìjìnlẹ̀. Àwọn kàńdá náà wá ń kọ ìtàn wa fún wa. Àwọn kàńdá náà ń kọ ìtàn, ẹ má bínú, náà wá ń kọ ìtàn wa fún wa. Àwa ò lè dá ìtàn kọ mọ́. Àwọn yẹn náà wá ń kọ̀tàn fún wa sí. Àwọn náà ń kọ ìtàn fún wa. Bẹ́ẹ̀ ni Second World War ẹ ṣé Kóìkí ẹ ṣé. Àwọn náà wá ń kọ ìtàn fún wa. Wọ́n láwọn ò lè dá ìtàn tiwa kọ mọ́. Àwọn ni wọ́n kọ ti religion, àwọn ni wọ́n kọ ti òṣèlú, àwọn ni wọ́n kọ ti kinní kan fún wa. Mo ti sọ lórí ètò several times rí pé girlfriend ló sọ Nàìjíríà lórúkọ. Ẹ lọ wo ní ìwé mímọ́ gan. Kò síbi tóbìnrin bá ti sọ nǹkan lórúkọ ní ìwé mímọ́ tó máa ń dúró. Ìdí nìyẹn tó ṣe máa ń yí padà. Girlfriend lọ lùgáàdì ló sọ wá lórúkọ. Niger area wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pè wá Niger area business center ní Nàìjíríà. What do you expect from a business? To make profits, and that is why they are following it. Nígbà tí bàbá fẹ́ dé bàbá sọ pé àwọn ló kàn láti lọ make profit tàwọn náà. Bàbá ò dẹ̀ parọ́ wípé àwọn fẹ́ lọ make profit. Wọ́n sọ bọ̀ ọ̀rọ̀ yín ò yé gbogbo wa. Ṣe rí Yorùbá a máa ń wà too sentimental and biased. Bàbá sọ yes ẹ ṣe. Bàbá ní àwọn ló kàn láti lọ make profit tàwọn náà ní business center Nàìjíríà ń sìn. Ọ̀pọ̀lọpọ̀ kò yí ọ̀pọ̀lọpọ̀ ṣùgbọ́n tí wàá yé gbogbo wa náà sí pé ó ti kan gbogbo wa báyìí. Ó ti kan jẹ́jẹ́ mi mo jókòó, ó ti kan everybody. Àwa ló kàn. Tí n bá gbé fọ́nrán kan wá tó ṣẹlẹ̀ láìpẹ́ nínú ọjà nínú Èkó táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣe ìpè. Ọ̀rọ̀ tí mo sọ̀rọ̀ last week ni tó bẹ̀rẹ̀ sí ní ṣe ìpè fún àwọn ìyá lọ́jà, fún gbogbo everybody, fún bàbá lọ́jà nítorí wípé wọ́n ń sọ wípé sẹ́ ara ni àwọn èèyàn ń ti ọjà. Kí lẹ̀ ń ti ọjà máwọn èèyàn fún? Gbogbo ọjà nínú Èkó wọ́n ti pa. Ibi táwọn èèyàn yìí ti ń jẹun nìyẹn náà. Ẹ ṣe ibi tó ti ń jẹun nìyẹn wọ́n dẹ̀ ti ọjà pa. Ẹ jọ̀ọ́ kí lẹ fẹ́ káwọn èèyàn yìí kí lẹ fẹ́ kán máa jẹ? Owó ilé ó skyrocket. Owó ilé, owó everything. Kò sí náà kò sómi, kò sí everything. Owó ilé, just a room apartment, 600,000 in a local area. What of we are now living in Naija or VI nko 1.2, 1.3, and the salary is 40,000 naira. How will you survive for God's sake? A bag of rice is 85,000 naira as at this morning. Nigeria is finished. Ẹ ṣé Muradike Victoria, ẹ ṣé màmá mi, ẹ ṣé Koiki Media, ẹ ṣé. Nigeria is finished. Ọ̀rọ̀ ni ṣé ń sọ kalẹ̀ yìí. Tọ́wọ́ pé Sunday Igboho ló tún ṣe lé ní ìsìn báyìí ìwọ tún ti mọ gbàgbé ẹni gbàgbọ́ ọtí. Mo gbé fọ́nrán kan wá lánàá tọmọ Fúlàní kan tó lérí. Mo sọ fún gbogbo ní tábà sọ pé ẹran oníwo ló máa kàn yàn pa. Síbi ìtìgbé wá ni Igboho mo lórí ọmọ àlè kò tiẹ̀ tó mọ Sunday Igboho pè. Igboho if your head correct, if your head kéde kan mo lórí àwọn ọmọ àlè. Ọmọ àlè tani jẹ́ ọdẹ apèrè wájú ọdẹ apààyàn. Wọ́n kẹ́ pé àkàlà ká máa ṣépè lórí ètò náà ní ẹ̀mọ̀ kókò is not my usual thing to be ká máa ṣépè lórí ètò. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ ni pé ọ̀rọ̀ ni ṣé ń sọ kalẹ̀ yìí. Gbogbo àwọn wọ́n Nàìjíríà ó yẹ kó ti mọ iye wa ń sè wípé mò ń sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan pé bàbá sọ pé àwọn ló kàn torí wípé nínú business venture Nàìjíríà bàbá ti mọ̀ pé àwọn náà ni ètò yẹn kàn láti lọ make profit tàwọn náà báyìí. Mo sọ wọ́n wa góòdì lọ́sùn, ẹ lọ síbẹ̀, ẹ lọ sí Iléṣà, ẹ lọ sí Ìpẹ̀tùmọdù àti gbogbo àwọn ẹ̀fáàrò tó ti ń wa góòdì yẹn. Ẹ máa rí tán kó sójà, ẹ máa rí point, ẹ máa bẹ́ẹ̀ sí ń bá sójà ńbẹ̀ lẹ́mọ̀ bọ́ lọ́kadà, bẹ́ẹ̀ sí ń bá sójà ńbẹ̀ lẹ́mọ̀ bọ́ lọ́kadà, bẹ́ẹ̀ sí ń bá sójà ńbẹ̀ lẹ́mọ̀ bọ́ lọ́kadà, bẹ́ẹ̀ sí ń bá sójà lẹ́mọ̀ bá wọn lọ́kadà lójú ọ̀nà káàkiri. Wọ́n wa góòdì ńbẹ̀ bọ̀ kò sí anybody tán lè take hold responsible pé this is a resources that belong to a state. Ọ̀ṣun state mo ti sọ several times lórí ètò yìí rí
torí pé I grew up in Osun State. I know virtually all the 30 local government in Osun State. There is no local government I don't know in Osun State. Kò sí development kankan. During Arẹ́gbẹ́ṣọlá ni development wà. Láyé Adélékè kò tí ì sí development kankan. I was in that state last month. Nothing. Ẹni tó bá dẹ̀ sọ pé nǹkan kan ṣẹlẹ̀ l'Osun State, kan wá kọ sórí afẹ́fẹ́, kan kọ sínú comment section pé lóòótọ́ there is progress in Osun State. I grew up in that state. I schooled in that state. There is nothing. Kò sí Arẹ́gbẹ́ṣọlá nìkan ló try tó ṣe ọ̀nà tó ṣe bíríìjì tó tún ṣe àwọn nǹkan kan tó kọ́ school, but ẹ bá ń béèrè lọ́wọ́ àwọn family olówó ló ṣáà wà. They say we are rich family, we are rich o, we are rich family. Ẹ bá ń bi wọ́n léèrè pé kí ni nǹkan tó ń gbé ṣe l'Ọ̀ṣun State. Mo ti sọ́nà sẹ́wọ̀n ti ṣètò yẹn bọ̀ àwọn èèyàn fẹ́ máa sọ mí lẹ́nu ni wọ́n ní mò ń dojúlé Governor Dàpọ̀ Abíọ́dún. Ogun State àwọn náà ní bad road network jù. Ẹ jọ ṣé wọ́n fi ṣe wọ́n ni pé wọn ò gbọ́dọ̀ ṣe ọ̀nà àbí wọ́n ti fi mọ́tì múlẹ̀ pé wọn ò gbọ́dọ̀ sí ọ̀nà. Ìlú kan wà ní sáìdì kan ní mo ti sọ torí pé àwọn èèyàn mi kọ́lé síbẹ̀ torí ẹ̀ ló ṣe máa ń ká mi lára. Ìlú yẹn wọ́n ń pè ní Èjìlá Àwórì. Ìlú méjìlá ni, kò sí ọ̀nà ẹyọ kan tó wọnú ìlú yẹn, orí omi ni gbogbo wọn máa ń gbà wọnú ìlú yẹn. Kò sí ọ̀nà ẹyọ kan tó wọnú ìlú yẹn, orí omi ni, and the water sef is not secured. Ṣé ẹ fẹ́ káwọn èèyàn kú tán ni? Bí àṣà ọmọ kékeré yẹn, ṣé ẹ fẹ́ pa wá ni? Ṣé ẹ fẹ́ pa wá ni? Do you want to kill us? Ogun State ẹjọ́ ẹjí tẹ́ bá jọ ọmọ Ogun State ẹ bá ń ṣí àkínní ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ Dàpọ̀ Abíọ́dún. Bú wọn o, bàbá mi ò bú yín o, mi ò bú yín, ṣùgbọ́n ẹ ṣe nǹkan tó jẹ́ pé tẹ́ ẹ bá kúrò lórí oyè wọ́n mọ̀ rántí yín sí rere. Kò sí ọ̀nà. Ìlú tí mò ń sọ yìí ẹ lọ láti Ìgbẹ́sà, láti Atan, Lùsádà, Ìgbẹ́sà lẹ́ máa gbà wọlé. Tẹ́ bá ti gbà Ìgbẹ́sà wọlé ẹ lọ wo gbogbo ìlú tí mò ń sọ yìí, ìlú méjìlá, kí ìlú méjìlá dẹ̀ wà ní àdúgbò kan. Ìlú tó yẹ pé I'm talking about over 5 million citizens náà ń gbénu àwọn ìlú méjèèjìlá yìí. Kò dẹ̀ sí ọ̀nà ẹyọ kan tó wọnú ìlú yẹn. Ẹ̀yin tẹ́ bá jọ méjìlá ẹ jọ̀ọ́ bá ń kọ́mẹ́ǹtì pé lóòótọ́ lọ́rọ̀ tí mò ń sọ yìí. Wọ́n fẹ́ ṣe bíríìjì láti Kande, that is Ayọ̀bọ, láyé gómìnà tí wọ́n lé kúrò yìí. Màá rántí ẹ̀ tó jẹ before kínní tó wá látẹ̀pẹ́. Ẹ̀jẹ̀ ní bàbá mi rántí orúkọ gómìnà yẹn tó wá látẹ̀pẹ́. Gómìnà yẹn ti kó everything tó fẹ́ fi ṣe bíríìjì síbẹ̀, wọn ò dẹ̀ jẹ́ kó rí bíríìjì yẹn ṣe. Òun náà fi yọ. Ó ní tóun bá wọlé òun máa ṣe bíríìjì. Àwọn ti fẹ́ ṣe bíríìjì yẹn, Dàpọ̀ Abíọ́dún ló wà ńbẹ̀, wọn ò rí nǹkan kan ṣe. Títí tí Síyá fi lọ wọn ò rí nǹkan kan ṣe. Títí tí Amosu fi lọ àti Gbẹ̀ngà Daniel wọn ò rí nǹkan kan ṣe sí. Ẹ̀dẹ̀ àwọn èèyàn dẹ̀ wà nínú ìlú yìí. Ambode ẹ ṣé, God bless you sir. Ẹ ṣé Ambode ló fẹ́ ṣe ọ̀nà yẹn. Ambode ó ṣe 324 roads or 300 something roads. Ẹ lọ Google ẹ̀ kẹ́ ẹ wo iye ọ̀nà tí Ambode ṣe nígbà tó wà lórí oyè. Ẹni kí Dàpọ̀ Abíọ́dún wá jẹ́wọ́ nǹkan tó ṣe. Àbú yín náà. Ṣùgbọ́n ẹ̀ ń sọ fún wa pé wọ́n Nàìjíríà nǹkan tó gbà nìyẹn. Ẹ̀ ń sọ fún wa Ambode try nígbà tá a fẹ́ gbéga àwọn aráàlú ẹ̀ dúró tán pé ẹ̀ lè gbọ́mọ wa náà. Nǹkan tá à ń sọ nìyẹn pé bọ́mọ ẹni bá ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ àlè filẹ̀ kẹ̀sídìí ọmọ ẹlòmíín tó ń pè lówó yẹn nìyẹn o. Nígbà táwọn DSS jẹ́ tán láwọn fẹ́ gbé Ambode, kí ló dé everybody dúró tán wọ́n lẹ̀ lè gbé. Wọ́n dẹ̀ dúró tì lọ́rùn títí pé ẹ̀ lè gbé iṣẹ́. Bàbá yìí ló tún ayé àwọn ṣe. Ẹ̀yin náà rántí o Dàpọ̀ Abíọ́dún, ẹ̀yin náà padà kú òǹbẹ̀, ṣùgbọ́n tẹ́tẹ́ bá kú òǹbẹ̀ ẹ máa rántí pé àwọn èèyàn máa sọ nǹkan kan pa tiyín náà. Ọ̀ṣun State náà là ń sọ ìwọ̀n ò ṣe nǹkan kan l'Ọ̀ṣun State yẹn náà. Àwọn ará Àkìrun, Ìrágbìjí, gbogbo wọn tó fi dé Ìlá, tó fi dé Ìré, tó fi dé Adà, tó fi dé Ìpẹ̀tù, Iléṣà. Àti ẹ̀dúpẹ́ pé Arẹ́gbẹ́ṣọlá ó ṣe nǹkan kan sí Iléṣà tó gbé kinní lọ sí Iléṣà dáadáa tẹ́ pé ó jẹ́ kí Iléṣà tún lajú díẹ̀ torí kó gbé immigration officer àbí nǹkan lọ sí Iléṣà. Kí lẹ̀yin náà gbé wá? Kò sí. Ẹ ti ní yunifásitì, ẹ ti lẹ́fìtì, kí lẹ̀ tún wá gan? Ẹ tún ìlú ṣe, ẹ jẹ́ káwọn èèyàn enjoy. Àwọn èèyàn ń sọ́fà l'Ọ̀ṣun State yìí. Igbó pọ̀ l'Ọ̀ṣun, ẹ rí nǹkan kan tẹ́ lè fi reserve. Gbogbo reserve tó wà ní Pẹ̀tùmọdù, gbogbo reserve tó wà ní sáìdì after Iléṣà yẹn, gbogbo tí ẹ wá rí nǹkan tẹ́ lè convert ẹ̀ sí. Ìlà odò àbí ẹ̀là odò yẹn ẹ rí nǹkan kan tẹ́ lè fi ṣe tourist center táwọn yóò lè wá máa wò yín. Ìkejì Arákejì ẹ rí nǹkan kan tẹ́ lè ṣe gbogbo bẹ̀ yẹn táwọn yóò fi wá máa wò as tourist center. Gbogbo religious center ẹ rí nǹkan kan tẹ́ lè convert ẹ̀ sí. Ọ̀ṣun Òṣogbo gan ní ìsìn wọn náà tó ti privatize ẹ̀ fọmọ Yíbò pé kọ́mọ Yíbò kan kó wá máa manage Ọ̀ṣun Òṣogbo, kí ọmọ Yíbò kó wá máa manage natural heritage wa. Ẹ̀yin ìyẹn ṣe wá ya kíní báyìí torí Ọlọ́run.
àbú yín o ṣùgbọ́n ẹ gbọ́ nǹkan tí Seun sọ kì í ṣe pé à ń bú anybody o ṣùgbọ́n ẹ gbọ́ nǹkan tí Seun sọ nítorí wípé bẹ́ẹ̀ bá lọ sí Ẹdẹ náà lẹ́tọ̀ọ́ padà sí òwe Yorùbá ni ẹ padà kó gómìnà bẹ́ẹ̀ bá lọ pátápátá kẹ́ ẹ lọ́dún mẹ́jọ ẹ padà kó gómìnà kẹ́lẹ́ tí fẹ́ lọ sí sẹ́nítọ̀ pátápátá kẹ́ ẹ lọ 16 years kẹ́ ẹ lọ 20 years ẹ tún padà kúrò náà ni bẹ́ẹ̀ dẹ̀ kúrò kíní kan ó gbé yín padà wá ní dárúkọ yẹn lórí ètò bẹ́ẹ̀ kúrò nǹkan kan ló ṣàdá yín padà wálé nígbà tá Abacha lóhùn ò ní kúrò nǹkan kan ló ṣàgbá Abacha kúrò ńbẹ̀ nǹkan kan ló gbé Yar'Adua kúrò ńbẹ̀ ọ̀rọ̀ ló délẹ̀ yìí ẹ jẹ́ á ṣe dáadáa là ń sọ ẹ jẹ́ á ṣe dáadáa ẹ jẹ́ á ṣe dáadáa a lè mọ bá a lọ bá ìyá ń jẹ àwọn èèyàn ń sọ́fà mo sọ fún yín each time káwọn èèyàn bá ti rí pé mò ń bọ̀ báyìí tí a fẹ́ páàkì báyìí àwọn èèyàn line up ni tí wọ́n mọ béèrè fún owó táwa àwọn náà lówó lọ́wọ́ ni ìwọ̀nba tó wà náà là ń fáwọn èèyàn àwọn agẹ́gẹ́ ṣe pé òun náà wà lọ́wọ́ wa ṣùgbọ́n ìwọ̀nba tó bá wà náà á tún fáwọn èèyàn nù kò sí náà á tún fún àwọn èèyàn ẹlòmíà wá ìyá kan wá bá mi lọ́jọ́ kan ó ṣẹ̀ṣẹ̀ bí ọmọ sílé ni woman yẹn ní tó ṣe ó move me I have to gather money and raise for this woman ó ṣẹ̀ṣẹ̀ bímọ sílé ọmọ yẹn ò tí ì jọ ọmọ oṣù mẹ́ta lọ ó wá wọ legis ó wá ó ní ọkọ òun ti lọ bíṣẹ́ wípé kò dẹ̀ sí nǹkan táwọn fẹ́ jẹ ńlé ok madam kí wàá lẹ fẹ́ òun wá ẹni tó bá jẹ́ pé ó lè fún òun lówó tó bá dẹ̀ pé wọ́n fẹ́ take advantage náà ni ẹ ti mọ nǹkan tí mò ń sọ yẹn ká má máa fẹnu sọ dáadáa délẹ̀délẹ̀ òun rẹ́dì woman yẹn wọ legis kò dẹ̀ sí ọkùnrin tó máa rí tí ò ní sọ pé kó take advantage ok mama pẹ̀lú ara tútù náà tẹ gbé káàkiri tẹ wá fi ń tọrọ owó káàkiri kò sí tọmọ yẹn fẹ́ jọmọ yẹn ń ké omi dẹ̀ ń bọ́ lójú mi kẹ́ ẹ mọ situation tí Nàìjíríà wà torí ṣe rí ọ̀pọ̀lọpọ̀ tí ò bá mọ bí Nàìjíríà ṣe jẹ́ wọn ò ní understand ètò tá à ń ṣe kéèyàn bímọ sílé kó dẹ̀ mọ wọ́kùnrin tí ó bá sùn nítorí pé ó fẹ́ fún ọmọ yẹn lóúnjẹ ó lóun wá ẹni tó lè bá òun sùn kóun lè fún ọmọ yẹn ní oúnjẹ torí pé fúùdù ẹ ti tán kò dẹ̀ tí bẹ̀rẹ̀ iṣẹ́ ọmọ ìkókó ni bẹ́ẹ̀ wá ń ṣẹlẹ̀ Nàìjíríà o ẹni tó bá kàn ló mọ̀ o ó ní mo ṣe ń sọ ẹ̀yin diaspora wọ́n máa pè yín ẹ máa change phone number yín wọ́n rí yín ló ń pè yín ilé ò rọrùn tílé bá rọrùn ni wọn ò ní pè yín ẹ̀yin diaspora ilé ò rọrùn ni wàláì tílé bá rọrùn ni wọn ò ní pè yín kò sẹ́ni tó wù kò sí ẹni tó wù kó máa dàyàn láàmú kò dẹ̀ sí ọlọ́run tó lọ́n pè ní ẹrú tàbí kò sẹ́ni tó lọ́n pè ní kíní pé kó máa dàyàn láàmú tàbí kó máa frustrate life àwọn èèyàn bọ̀gbà tílé náà ò bá fara rọ wọ́n máa ẹni tó bá ṣàrí wọ́n ní Yorùbá ní ẹni tá a bá súnmọ́ náà là á jarun pálù ẹni tá a bá súnmọ́ là á jarun pálù ìdí nìyẹn tẹ́ fi rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ pé wọ́n tó bá wá wọ́n máa pè yín ọ̀gọ́dọ̀gọ́ yín máa pè yín mo máa ń sọ ẹ̀yin ará UK ẹ̀ ń fún mi lówó bóyá torí pé mo dẹ̀ máa ń bú yín náà ni mi ì dẹ̀ ń bú yín náà ṣùgbọ́n àjọ máa ń advice ara wa náà ni ẹ mọ̀ pé lórí ìkànnì ìyàwó kì í ṣépè ẹ máa fáwa náà lówó kì í ṣe pà ń tọrọ owó o torí ibi táwa náà fẹ́ dà sí pọ̀ àwọn èèyàn ń wà lọ́rùn wa ẹ mọ̀ pé wọ́n sọ̀rọ̀ tán bá ti rí wa báyìí mo rí yín lórí program lánàá ìgbà míì ti máa lọ́wọ́ mọ́ ń dá káchífù bojú ni ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀ tẹ̀sí kiri kan ẹ̀yin kiri kan ẹ gbọ́dọ̀ já nǹkan lẹ̀ ẹ mọ̀ Nàìjíríà ẹ̀yin tẹ́ bá ti jẹ́ kí ẹ understand nǹkan tí mo sọ Nàìjíríà kọ́mọ̀ tí ì rí yín ni ìgbà míì gan fẹ́ gbé mọ́tò jáde tó náà tó bá ti gbé mọ́tò báyìí ẹ ti mọ̀ pé wọ́n ti dá yín mọ̀ ẹ ṣàánú wọn kì í ṣe pé wù àwọn náà ìwéèrè anybody tó wá béèrè owó ẹ fún bẹ́ẹ̀ fún yẹn ni wọ́n £2 ní ìsìn or $2 ní ìsìn ó ní iye tó ṣe nú ayé o ó lè má jọ ẹ̀yin lójú o ṣùgbọ́n yóò ṣe nǹkan nú ayé àwọn tó wà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí a bag of rice ẹ mọ ìtàn tà ń sìn 85,000 85,000 ibi ń pa àwọn èèyàn ní ìlú òfararọ oníṣẹ́un náà ṣe ń complain ẹgbọ́n nǹkan tí ṣe ń sọ people are dying in silence and you are travelling all over you are buying jet you are doing this you are doing that àwọn ìkàdé sọ pé ṣeun tó sọ yẹ kò sọ dáadáa àwọn oníwọ Nàìjíríà bẹ́ẹ̀ dẹ̀ nìkan send message wèrè kan látòrí TikTok I don't know what Sunday Igboho is looking for money you must be mad I'm sorry to use that word I'm sorry to use that word ẹ mọ̀ pé àwọn àkíń ṣépè lórí ìkànnì yìí ẹ má jẹ́ kí a gbàgbé nǹkan tó yẹ ká ṣe
kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀ àkókò lélẹ̀. Mo máa ń sọ lórí ètò, ẹ máa fi sí comment section. Ẹ jẹ́ kí hashtag yẹn kó máa rìn káàkiri gbogbo ìgboro ayé. Free Sunday Igboho, free Yoruba nation. Mo bá ń sọ ọ̀pọ̀lọpọ̀ wa mọ the power of social media. Kálá mọ power of social media ní especially àwọn tá a jọmọ Yorùbá. Àwọn Yíbò dẹ̀ ń lò ó. Ẹgbẹ́ bí wọ́n wà lórí platform wọn. Àwọn ọmọ Yíbò ń lò ó. Wọ́n dẹ̀ ń get ẹ̀. Mọ power of social media. Kálá mọ power of social media ni wàláì. Sunday Igboho bàbá òòṣà ilẹ̀ àti rẹ̀ wọn ò ní choice. Wọn ò ní choice. Ntí China fi ní upper hand lórí America nìyẹn because of their population and the people they have on their on all their social media. Tí China bá dá social media kan, ẹ̀rí nǹkan tó ń ṣe lórí TikTok. Tó bá dá social media kan lẹ̀ lónìí because they used to enforce it. Once they enforce it, people will use it. Mo ti sọ lórí ètò yìí rí ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti mọ ìtàn bí China náà ṣe di world economy lónìí. Wọ́n shut down economy wọn more than 10 years. We buy what we produce. If you don't use it, don't buy anything. We are not importing from any other country. That is how China came through. Ìgbà táwọn náà wá bẹ̀rẹ̀ sí ní produce in excess, they now begin to sell it out for people and everybody begin to buy from other countries. Nigeria, we are buyers. We are not a producing economy. We are a buyer economy. And for those of you that are economists, I'm not an economist too. But for those of you that are economists, you know, any buyer, let me use that word, any buyer economy, you know what it tends to be. If you are not a producing nation, definitely you have many things to lose. Because a producing nation, you have the right to control your economy. But if you're a buyer economy, it's what they bring that you will buy. If they say this thing is 500 million, you have to buy. And we don't say mọ́tò now. Mo sọ fún yín pé wọ́n ṣe mọ́tò lẹ́kọ̀ọ́ àwọn gómìnà wa ò rà. Mọ́tò wọ́n ṣe lẹ́kọ̀ọ́ ọmọ Yorùbá lẹni tó ṣe nínú Unilag North. Kò sí gómìnà ilẹ̀ Yorùbá support lè ra mọ́tò yẹn. Mọ́tò yẹn is one of the best. Wọ́n ń ṣe armor personnel carrier ní Ìpèrú Rẹ́mọ. Ọmọ Yorùbá náà lẹni tó ń ṣe. Wọ́n wá rà láti Jamaica, láti Burkina Faso, láti àwọn other country, láti Niger, láti Morocco. Ẹ lọ Google nǹkan tí mo sọ yìí. Ọmọ Yorùbá lẹni tó ṣe armor personnel carrier ní Ìpèrú Rẹ́mọ ọ̀ Ìlísà Rẹ́mọ. Àwọn gómìnà wa wọn ò kí ń rà á. Inú sọ̀ ń ṣe mọ́tò, Sòlúdò gan ò rà á. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé. Ẹ ṣé ìràwọ̀ Yorùbá Koiki Media, ẹ ṣé o. Àwọn gómìnà wa gan ò rà á. Wọ́n ń ṣe inú sọ̀ ń ṣe mọ́tò, Sòlúdò tó sọ wípé dandan òun gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí. Wọ́n ṣe náà lẹ́kọ̀ọ́ kò sẹ́ni tó rà á o. Ọmọ Yorùbá lónìí o. Wọ́n ṣe armor personnel carrier ní Ìpèrú àbí Ìlísà Rẹ́mọ. Ọmọ Yorùbá ni o, kò sẹ́ni tó rà á o. This is the reason why we have to go on our own. Sincerely, this is the reason why Yoruba need to stand. Mo ti sọ pé Sunday Igboho is a movement. It's a language. It's a religion. Whether you like it or not, you are still. It's a prophecy. If I should use that word, that Sunday Igboho is a prophecy, because you are still coming back to it. Everything he said is still coming to pass. Everything he said is coming to pass now. Everything Sunday Igboho said is coming to pass now. It's coming to pass. Àwọn Fulani, ẹjọ́ kí wọ́n produce? They don't produce anything. What does Fulani produce? They still live 20 BC. Everyone pè ní 20 BC before Christ. That's the life they are still living. Whereby Father Abraham àti David in the Bible. Tosin dẹran jẹ nínú igbó when lion came, when bear came. I use my hand to do this. Bẹ́ẹ̀ ni ìgbé ayé táwọn Fulani yẹn ń gbé. Àwa ti kọjá gbogbo ìgbé ayé bẹ́ẹ̀ yẹn. 20 BC life. Fulani some produce anything. What do they produce? Àwọn èèyàn á dá oko dáadáa kalẹ̀. Àwọn èèyàn á dá oko. Ẹ̀ẹ́dẹ̀ kó ẹran wá jẹ oko olóko tó ti tó harvest. I live in Osun State very well. I grew up in village. I know the stress to pass through to farm. I farm. I used to follow my grandma to cocoa farm, to cassava farm.
Those of you that know Bankemo very well in Ondo State, you will know what I'm saying, that area is an arable land. I grew up in that territory, stroke Osun State. It's a boundary between Osun and Ondo State. I grew up. I know the territory. I know the reserve. I know those reserve area in Ondo State.